رب العالمين موكي gbogbo ati wa ni adugo yi ni ijora badi ambi moki gbogbo christian ka to wa nbe moki awon christian to wa nbe mo de kan elesi ibile moki gbogbo ape ki alafi olohun ki won ba gbogbo yin gbe amen mo ki omo wa ni adugo yi moki gbogbo afa wa to wa ni kale Moki eyin baba mo de ken yo abakan na tori asiko moki ogba tan gbo mi loke ati ni sunmo pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh lana oro kon la nba bo lori oro omo to nkewi kan to nje ko yi aye pe olohun o fe si nle fun wa gbogbo sesin to nje sin to Olorun pe gbogbo esin to wa laye eyan lo da le fun rara won o da o wa da kan ko ba fi islam kun sin ni emi o ba ti so si rara o wa ko da muslim gan Olorun o gbe islam kankan kale momo lo bi ere pelu ida ati o ja so awon kan ti o ni mini awon ti oni mo npa e lo nsoro nipa islamu iyen lo bi ti mo fi fesi le lori mo a je ko arana pe lo to aye da esin le funra won ko si on to ni original ti oni ni fake iyen sure te ba ni kini kan to je fake to je gba lo gudu original e gbodo wa ese adada le wa looto ko si rombe bene ko si rombe o ko Olorun go confirm enu Quran bene ninu Quran chapter 9 verse 33 Olorun ni a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم قد اوتو انا متا تولون تي كونفام تي مو سو اي هو الذي ارسل رسوله بالهدى ودين الحق الله نمي مو غبي اروسي مي كون كاله tin se muhammadu sallallahu alaihi wasallam wa gbe kale pelu imona walladhi arsala rasulahu bil huda wa dinil haqq olorun e mo gbe muhammad kale sallallahu alaihi wasallam pelu imona ati esin ododo wa dinil haqq e to mo fi akisi ododo that is to say fake wa to je iro Olorun e megbo anabi kale sallallahu alaihi wasallam pelu ilana se pe islam ni lana ati esin ododo Olorun wa ni li yusirahu maladini kulihi kole ba bori awon esin keke li yusirahu maladini kulihi kole bori awon egbe taye npe lesin to dale fura won Olorun confirm e li yusirahu maladini kulihi wala o kara al mushriku bi o ti eni te o se bo lorun tolorun ni o leke ni aya yen ba wa wi fun esi gbo laye looto but esi adada le ni won koda ninu Quran chapter 28 so the Qasas verse 48 olorun tun so pe walladhi أرسل رسوله بالهدى ودين الحق الله نعم وقال ربي كالي قالوا يمنا أتي أسي أجوجو ليسعره على دين كله بوري عوان سي كي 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 وكفى بالله شهيدا الله نعم وقال
ru yin loju mo to eleri funra mi se gba ya akoko bi to pare si ni pe wala o karal mushriku ti o ba ni je ose bo olorun islam ni o bori wa kafa billahi shahida ni olorun wa ni mo to leleri wa kafa billahi shahida o tun mo si pe awon esin ta die dale wa looto won po lo bi ti eje tun lo aya kan si nu sa so sof Quran 61 verse 14 هو الذي أرسل رسوله بالهدى ودين الحق الله ne mo gba lo bi kale pelu imona ati esi ododo iko aya kan na ni o Allah akbar in to fi pari won lo sokoto ni o Allah akbar ودين الحق pelu esi ododo e mo lo se haki ni lori Bẹ́sì òdodo wà sẹ́, ayé ni òye. Bẹ́ẹ̀ni. Kò yí ayé. A sì gbọ́dọ̀ jẹ́ kó yí ayé. Bàbá ti lágbára mọ. Gbogbo ayé ò lè gbọ́nà yẹn ṣú ọ̀pá. Yorùbá ti parí ọ̀rọ̀. Wọ́n tàbá ń gúnyán ní odó. Tá a bá ń ṣe bẹ̀ inú èkó ẹ̀pà. Ẹni tí ò yóò, ẹni tí ò ní yóò ní yó. Bẹ́ẹ̀ni, ebi ni ọ̀pẹ ni tí ò pa. Ẹni tó dẹ̀ máa yó máa yó. Bẹ́ẹ̀ Wọ́n ti kọ́ lẹ́yìn. So a máa sọ tiwa. Ẹ tó máa yé ló máa yé tí ò ní yé kò ní yé wọn láéláé. Bẹ́ẹ̀ni. Ọlọ́ni. Wàlẹ́dì àrísàlà rọ̀súlàhù bílíhùdà wà dí ilẹ̀ làákè. Ọlọ́wa ni. Lè ìṣirò wọn aládì ní kò lìhí. Kó lè bá a borí àwọn ẹ̀sìn kéékèèké. Bí ò wá bí ò tiẹ̀ ní tẹ́kẹ̀ fèrí lọ́rùn. Ṣé wọ́n lọ ṣe làá? Aláọkọ àyà ni pé bí ò bá ní tẹ́ ọ̀ṣẹ́ bọ lọ́rùn wàhálà sí nìyẹn Ìsìlámù ni ó borí. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo jẹ́ ẹlẹ́rìí pé bó ṣe máa rí nìyẹn sẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ̀yin kẹfẹ́ rí o ẹfẹ́ ẹkọ̀ Ìsìlámù ni ó borí. Aya mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe lójú aya nàbì. Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ sì ṣe pọ̀ tó. Bọ́yẹn ń ṣẹbọ tó. Bọ́ ṣe lọ ṣọ́ọ̀ṣì tó lójú aya nàbì. Ìsìlámù rúlù ayé for 700 years. For 700 years, the Islam fi rule the whole world. Tí ò sáṣẹ mí ju àṣẹ ìsìlámù lọ. Kó tó di pé ayọ̀ dí wa mú. Ká tó bẹ̀rẹ̀ jákujáku. Ayọ̀ wọn náà là ń yọ̀ dì sí. In tó jẹ́ káwọn iná máa rọ̀rọ̀ sọ sí wa nìyẹn. Bó lọ ni pé Ọlọ́run confirm pé lóòótọ́ àwọn ẹ̀sìn kan wà táyé dálẹ̀. Bọ́ kò yí ayé. Tabalọ́ dẹ́sì ilẹ̀ wọ́n máa rò pé ẹ ògún ọya ẹ ara àdádá ilẹ̀ ẹ̀sìn nìyẹn náà tó ara àdádá ilẹ̀ ẹ̀sìn ni. Àná bí òmù kan tuntun wà. Gbogbo ẹ̀sìn tí Mose ṣe tí Jésù ṣe tábírámù ṣe òmùkáyà fún ìlànà ó ní mọ́mọ́ náà wá ń ṣe. Ọlọ́run ṣe ń confirm inú Quran 46 verse 9 tó lọ sọ wípé. Kul sọ pé mà kíntùn bíde àmìnà rọ̀ṣọ́lì. Ayé rò pé ìsìlámù ẹ̀sìn Muhammadu ní irọ́ ẹ̀sìn gbogbo ànábì ọlọ́ọ̀ni. Kul mà kíntùn bíde àmìnà rọ̀ṣọ́lì. Ọlọ́run sọ fún wọn o ń ṣe aládàáda lẹ́ẹ̀kan tuntun o gbogbo ohun táyé ń ṣe lénìí tá à ń ṣe inú ẹ̀sìn ìsìlámù. Tọ́rọ̀ pé mọ́mọ́ ló bẹ̀ mọ́mọ́ kan ló bẹ̀rẹ̀ o. Bó ṣe wà lójú ayé Noah nìyẹn o. Ló wà lójú ayé Mose, Abrahamu dórí Jésù. Ibi tá a bọ́rọ̀ yẹn dé lánàá. Mo ti ṣàlàyé Judaism táwọn Yehudi ṣe kí Jésù tó dé. Judaism ṣẹ̀ sí Mose. Wọ́n fún un lóko lẹ́yìn tí Mose kú tán ni. Àwọn agbẹdórí Christianity táyé ń pè lẹ́sìn Jésù. Ṣé
ma o to Jesu lo da Christianity sile bi. Ibi ta ba de lana ni yen kile to sumo a lowo. Be ni ka to rele. Ka to ma lo le. Mo so fun alana. Pe ba ni beera ye wa lola. A le gba be la le tori ko sasiko. Mo de fe yanju wa sin la le. Mi tu fe je ko tu wonu tola. Tori wa siko la nba bo ni jejo. Bẹni. Lọ rọrun kiki. Bẹni. A ti gbọdọ pari e lọla. Suko to wa gbọdọ wọla. E ba ni bere. O le foruko eranse lale yi. So na ma le pe e lọla. Wa si abe lago mewa le. To ba lago mejila. Oru ni o, ko nsosan o. Ibere ati idahun titi le ma fi mo ni. Elo ogo Olorun. Inshallah. Ko wa si ibere temi o kin dahun bi temi ba je si niyan aya fe ti mi o ba mo lara yi ti mi o mo ni pe ta lo nje akosile mi o mo Olorun gbo mi mo mi a jo ngbo ni se ko mi o le dahun yen ma mo ni mi o mo o ba o bere mi wa ti mo mo daada fun apere nke kan ko bi mi le re pe afa mo gbo eni jo Thursday mo gbo eni jo Friday so ma sire sa mo ndahun yen na o be ni so ya were mo ndahun e so ri e oji mo ndahun e ibere ni so sinwin mo ndahun e ibere ni ko se ja emi ebinu o ko se bu ibere ni o bere ni o so ri mi oji oyi answer wa nle ko ruju rara mo ro gboye tori oro mi lo ti elomi bi oro asiwere ni be ni o de gbo lo bere bi lori e bo lo ni pe Christianity se si Jesu ni looto alakoko ni pe nibo lo ti se wa la oko ma wo eni binu o wa se ale ya le die ju tan lo o tori bi ti mo fe tose bo yi ibi to le ni nti tan na o se le leti yi ni pe Judaism o si Nigeria awon ton lo ntele Mose won si Nigeria won si ladugbo yi to lawon yewu awon ju ni nti tan le se ma le die ni pe awon Christian po ladugbo yi a jo ngbe ni bi church se wa ni mo sa si na se wa be ni a jo ngbe nu yara a jo ngbe nu la jo se CDA ko la jo se politics ati wonu ara wa gan oro mi o ma jo bi atako leti e ko sa atako n fe ko si la ka ye le ni o be ni to to ba si la ka ye le oni gbo mi ye ara ke mo mi o tako e o mo fe ka jo ronu papo ge bible se so ninu Isaiah chapter 1 verse 18 bayi ni oluwa olorun wi don says the lord e wa come e ye ki aso asoye po let us reason together e ja jo so asoye po ko se en to gbon tan ko se en to mo tan la se n faye bere ati dahun sile fun gbogbo en to ba ni bi ati dahun to fe bere to ba de ri pe o fe se kafi oro wero ton pe ni dialogue abi debate mo wa nle fun yen na to ba ya ti dola make sure pe meji le abi meta de ge bible e dani kenin kan ma je timekeeper kenin kan ma je moderator ti o ma so pe afa esin mi e te so na to iwo na bere ti e ka re jo mo topic lola to ba nkan so pe to fi bela fe so le lori ka de jo mo time ko si soro rara o to ba won to bi to ba won ni ko mu o a jo bere ni yen ko si wahala apa olohun ka apa olohun so now money Christianity ba lo se bere ta lo da le se Jesu mo npa e sa
kin to wa lo sori islamu o je gbo ti yanju yen die lana bo ko ti ye wa to alako ni pe the word Christianity ko se de English o kiyan ko ye wa na because sherry Christian and ton se Christianity lo nje be Christi ni won pe Jesu e gbo mi ye Christi ni won pe Jesu bo ti le je pe ti Jesu fi ku ko gbo Christi ri pa pa ko ma yo elenu emi so mo authoritatively Jesu gbo Christi ri to bi ku laye ko gbo ri mo wi ri tori pe the word Christ in the Greek ni originally Christos gangan loro yen le de Greek igba to yinbo le pe Christos ni won so the Christ won kon yo os yen danu ni won de se ma se be fun apere ewo badagri to sumo anbi le de egu agbadari gi lo nje ko to mi ni badagri egun ole ki badagri lai lai badagri agbadari gi igba to yinbo le pe agbada e pa won ni gbi nu ede won ma so di badagri fun wa a de gba be ko si abc gbi ko si abc iwo gbori abc gbi gbori abd gbi le wa bo se je pe ko si yoba to le je chinyere abi chineke yoba le je chine edu ewo ni abi chibuzo to le we lodo ti wa ko si abcd be ni ko si c abd a ni sinu letter word wa so le je chine edu lai lai abi chokudi ben no ni ausa o le je paulu ausa o le je peter lai lai ausa o le je peter o se orisi oruko je ni o abi je paul ausa o le je paul lai lai eni ko se paul ni fall peter tori p ti won ni efu eni ala ye pdp now won ni fdf power for the fifu power for the fifu power for the fifu won le pe tori ko sinu odo won won la fc fa change progress fc fiyan efu lo ma nbe won le pe pilai lai tori ko sinu ede won alphabet won gbe wa be na ni Christ lati Christos not your Christ ede Greek ni o ti Jesu o sori to fi ku laye latara Christ ti won ti coin not your Christian latara Christian not your Christianity se gbede Greek gbogbo e Jesu o gbo ri eja ko di yen muna bawo lo se wa bere ki lo bi Christianity to fi daru ma aye loju to lo daru ma loju gan o to fi waju esin loju o ma araye se ngba Jesu wa laye ofin Mose lo ntele mo ka fun yin lana kona ninu Matthew chapter 5 verse 17 18 19 20 to so wipe Jesu ifun wa wipe e ma se ro pe emi wa lati pa ofin tabi ise awon woli run e ma gbo emi ko wa lati parun bi ko si lati mo se mi o wa gba ise si woli ati ofin Mose mi wa pare o mo wa mu ise ni o o wa tenu mo pe looto looto ni mo wi fun yin looto mo so fun yin titi orun ohun aye yo fere koja lo aye le pare ki orun pare ohun kikini kan ninu ofin ki yo lo bi o ti wu ki o ri ti gbogbo re yo fi di mimu se e to kere ninu ofin olohun ko gbodo ma se kaye baje ju be lo enikeni o wa ni enikeni ti o ba ru okan kikini ninu awon ofin won yi to ba mo omo to lo ru e to ke ninu ofin olohun ti o si tun fi ko awon eniyan be o wa ko awon eniyan be awon won yi ya pe ni enin kikini ni ijoba orun o to won ni rorun wo
Sugbon enikeni ti o ba nse won Jesus fi nko awon eniyan be won ko awon eniyan awon ni o pe ni eni nla ni isoba orun se gbe Jesus wa te lo fi Mose ni ko yo eyo kon le ninu e bayi ko ma tele o fi ni Jesus tele titi o fi di pe o fe ku olaye Jesus wa ri pe awon ton lawon gbe fi Mose lowo e alabo si ni won se no fi fe nu won ton fi nku ofin t'olorun faye bo fun ile samu kan lana bi ka so wo ka to jeun ofin olorun ko rara bo fowo isoro ti e bo fowo ko lara pa e ki lo kan olorun pelu yen e de gbe bible ayi baje si niyan olorun lo ya muslim gan olorun ke wa gan o ta ba ko toilet ti wa a fi omi sibe a se omi si a se omi si ba se moto to a tu fose si be ni ta ba ti wa totan ta yagbe to agbolo fi omi tamba a tu a fo di wa daada ti o mo a se wa fowo to ku awon ti o se muslim be ni to ba ko toilet ti won tan wa se le fowo sibe be ni wa fose si be ni ile toilet ile yagbe be ni ati ile eto won bi toilet tro sibe won ni fomi si e toilet tro ni to ba ti wa yagbe tan won wa ja toilet tro won fi nu idi idi won ju sinu salang igbe won wa flush e won a yese wa wa omi atose won wa fowo won to ma mo toni so se gbo mo gan won mo ju se gbo won lopo lo opolo yen po ju so won le fomi taba ko so igbe to kudanu toilet no wa fi nu se ko so le dabi omi se ti e le nu mo se ke fe ri olopo lo gan e o rori won to ma to won se bayi gba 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 wa to ju sinu kolo re ni o ba kankan je se ni fi toilet se popu ni ko de nu yen nu rara ko ninu yen rara yo ju sibe ni bo so birin lo to won se bayi e pari na niyan awo pa te pada lo lo ni o pari niyan se wo wo e wo opu sugbon muslimi ni ayo soda e mo to fa islam ni lana ni o ni lana ilana to ni ni oye ka fall into that trap bo lo ni ke ti o fi ku laye o fi mose lo ntele yesu wa ri pe awon ton lawon gbo fi dani alabo si ni won ko de fe ka mo leyin da esin mi ile to ba ku laye tan tori pe ninu John chapter 1 verse 11 to sele re Jesus so awon ti e wa awon ta ro Jesus si gogogogo si ba wa ko gba awon Israeli won gba Jesus bo die to wa gba gbo nu won o wa pe won jonjo kan ku e wa o tin ba lo to wahala le sele o Jesu o fe kon da esin mi le leyin ohun se Christianity ta ye nse leni ani Jesu o mo npa e o da bi atako abi sa farabale ma gbo mi wa ri bo se bere pe Jesu ni won pelu Christ ko ni kon pelu rara Jesu wa ri pe awon otahun lawon afa Mose tola won te lo fi Mose ba labo si ni gbogun won o wa ri pe to ba ku laye suddenly tori ku odojo arun odosu o wa pa omo leyin ejo lawon ton gbagbo o ni e wa o se se kikude lola o abi lotun la o eje n so aso tele ele o wa fun ala so tele ninu Matthew chapter 23 lati verse 1 egbon to wi nigba na ni Jesu wi fun awon ajo eniyan o so fun ijo eniyan ati awon omo leyin re wi pe ati awon omo leyin e wi pe awon akowe se ri awon akowe ati awon farisi ati awon farisi won joko ni ipo Mose awon la fa yin o tori na ko ma se were ju be lo
àwọn làáfàá yín o. Bẹ́ẹ̀ni. Ó wá ní torí náà. Torí náà. Ohunkóhun gbogbo tí wọ́n bá ní kí ẹ máa kíyèsí. Ohunkóhun tó bá ní Mose wí látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ máa kíyèsí o. Ẹ máa kíyèsí wọn kí ẹ sì máa ṣe wọn. Ẹ máa kíyèsí wọn kí ẹ dẹ̀ máa ṣe wọn. Ṣẹgbẹ́ náà apply sí Mùsùlùmí. Láyé lénìí kọ́là ṣéhù là ń tẹ̀lé. Bẹ́ẹ̀ni kọ́là láwù yẹn ẹgbẹ́ kọ́là láwù rọ̀súlù yẹn ti wà lọ. Ó wà after behind the bar ni. Bẹ́ẹ̀ni o. Wọ́n ti kọ́là lọ́wù àti kọ́là rọ̀súlù wọ́n ti sẹ́yìn kántà. Àdì kọ́là ṣéhù. Wọ́n wá gbé kọ́là ṣéhù síwájú àfa wa sọ pé. Kọ́là o stars. Àfa wa sọ pé. Kọ́là stars wa sọ pé. Kọ́là Mualim. Mualim wa sọ pé. Kí lọ́lọ́run wí kí lànà bí wí àrán tí ẹ mọ́. Kí làwọn àfa wa sọ là ń tẹ̀lé. Bẹ́ẹ̀ni báfà lágbájá ti. Ìyẹn ló báyé wa jẹ́ dàárọ̀ yìí. Fatuwa ṣéhù báyìí rè. Kò ṣe Fatuwa Ọlọ́run. Ló ṣe gbàgbé ṣéhù gbèsè gbé wá rè. Kí lọ́lọ́run sọ ń gbà nobody want to know. Ó ṣe wá náà dáadáa o. Ó dẹ̀ ń ṣe wá dàárọ̀ yìí. Gbogbo yẹlẹyẹlẹ tá a pín kọ́là ṣéhù ló dá wa láàlẹ̀. Bẹ́ẹ̀ni o. Báfà tèmi ṣe gbọ́ yéèrè. Àdẹ̀ tí ìbọn mẹ́dọ́lá. Agọ́lọ́ ń kó wa yọ. Àmì. Torí mi ò rí tí ò lè yẹ ká ṣe yọ kan ní Ìsìlámù orí. Kí ló pa á pọ̀ ká mọ́ ọlọ́run lẹ́yọ kan. Bẹ́ẹ̀ni. Ìjọ kan àti ò mọ́ ọlọ́run lẹ́yọ kan ṣáánú Ìsìlámù. Wọ́n ṣe Mùsùlùmí ni. Tọ́ọ̀bì mọ́ ọlọ́run ṣe wọ́n ṣàlàwà ni wọ́n ṣe Mùsùlùmí ni ẹ̀dẹ̀. Ṣé ìjọ kan wà tó tako ká kírun márùn-ún fọ́lọ́run lójúmọ́ ṣá. Kò sí. Ṣé ìjọ kan wà tó ní ká má yan zàká péjì iṣẹ́ ọ̀rọ̀ yàn. Kò sí. Ṣé ìjọ kan wà tó tako àwẹ̀ ọgbọ̀n nínú Ramadan. Àbí mọ́kàndínlọ́gbọ̀n. Àbí mọ́kàndínlọ́gbọ̀n. Kò sí. Ṣé ìjọ kan wà àbí àárí ìjọ kan tó ní àjì nílò iṣẹ́ ọ̀rọ̀ yàn. Kò sí. Ẹ kí ló wá kù. Ẹ jọ kí ló kù ná. Bí márùn-ún yẹn bá ti pé ta ló ń pè ní Mùsùlùmí láyé mọ́ gbà yẹn. Ìbí márùn-ún náà ni. Márùn-ún náà ni. Gbogbo èyí tó kù secondary ni. Bẹ́ẹ̀ni o. Ẹ ṣòkò tó kan lẹ̀ ṣòkò tó bò sókè kò wé láwà ní kò dárùn gbọ̀n sí. Ẹ jọ ṣá five pillar ni yẹn ṣá. No. Ṣé ní fashion lásán ni. Kódà kò sí dára pillar yìí mọ́ nù. Fashion lásán ni nà ó. Kí làwọn bá ká. Tá wá gbé ètè lè tá àpàlàpà àlàpà. Má dọ̀ bálẹ̀. Má kunlẹ̀ ṣé tó kàn lọ́wọ́ wa nìyẹn. Àwọn kẹfìrí wa ń gbàbẹ̀ wọlé sí. Ṣé tó kàn lọ́wọ́ wa nìyẹn. Àtá àmọ̀rún kí táǹkà má dọ̀ bálẹ̀ fọ́ wí wa. Àti ìmọ̀rún kí ná. Àmàlùwà láṣẹ. Àmọ́jọ́ ló máa wẹ̀. Àríwẹ̀ fún kú. Ìtò ẹ̀ka àfa mójútó wọn mójútó. Rádaràdà tí ò ní mí nì. Kán sáwọn kémi náà ń sọ̀rọ̀. Àbí o. Wọ́n mọ̀ pé mo gbọ́ lárúbáwá. Kémi náà gbọ́ lárúbáwá mo gbé Fatuwa tèmi lẹ̀. Ó tá. Fẹ́ kọ̀ndẹ́mù àwọn bàbá. Yẹ la máa kí aláyè wa. Àbí. Lọ́wọ́ bá a tó. Jésù ni. Nígbà náà ni Jésù wí fún ìjọ ènìyàn àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé àwọn akọ̀wé àti àwọn farisi wọ́n jókòó ní ipò Mose. Àwọn làáfàá yín ṣe. Torí náà. Torí náà. Ohunkóhun tí wọ́n bá wí fún kí ẹ máa kíyèsí. Ó wá ní ẹwà ẹwà o. Bí mo ṣe ń lọ yìí. Wọ́n tẹ̀lé mi wọn gbà mí gbọ́ o. Ẹwà wa bó tilẹ̀ kan ya wèrè mọ́ yín lọ́wọ́ tó. Ohunkóhun. Tọ́ bá ní kí ẹ máa kíyèsí. Tọ́ bá ní Mose sọ pé látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ máa kíyèsí wọn. Ẹ gbọ́dọ̀ kíyèsí wọn. Kí ẹ sì máa ṣe wọn. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa ṣe. Ṣùgbọ́n. Ó wá ní ṣùgbọ́n o. Ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe tiwọn. Ọ̀rọ̀ wọn ni kẹ́ ẹ gbọ́ ẹ má wò wá wọn o. Nítorí wọn a máa wí. Àwọn a máa wí. Ṣùgbọ́n wọn kì í ṣe. Wọn kì í ṣe ni o. Ṣé ti ri pé Jésù mọ̀ọ́mọ̀ di àwọn ọmọlẹ́yìn ẹ̀pẹ̀ láwọn ọmọlẹ́yìn Mose ni. Bẹ́ẹ̀ ni torí òfin Ọlọ́run ti ń bẹ lọ́wọ́ wọn. Ohun tó wà ẹ tẹ̀lé wọn o. Judaism ni wọ́n ń ṣe. Wọ́n fun lórúkọ ni o. Ìtòfin tí Mose tẹ̀lé ni wọ́n ń tẹ̀lé ń bẹ́ o. Ẹ tẹ̀lé wọn o. Ẹ má sọ dẹ̀gbẹ́ o. Ẹ jọ ṣé Jésù tíráì tó. Ọ̀pọ̀n bó ṣe sọ tó. Ṣé ó yẹ ká rẹ́nì kan tó máa lóhun Kristẹ́nì lẹ́nì. Bọ̀ ẹ wá mọ tó fọ́nì. Gbogbo ọlẹ́yìn Jésù wa ń bámú látorí Peter. Dórí John. Dórí Matthew. Dórí Judas Iscariot. Tọ́ parọ́ mọ́pọ̀ òun ló fi Jésù hàn. December láwọ̀ ọlọ́yìn ní ìsìn wàhálà wọn bá Judas Iscariot. Ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ tí ó rò.
omolomo ti o se ti o ro. In fact, our Christian gbogbo ruko no like be Judas Iscariot ko. Ko se n to nje laarin won. Won je Peteru. Won je Matthew. Beni won je John. Won je Bartolomeo. Won je Titus. Beni o. Won je Thaddeus. Ti o ti e ti no ruko Jesus rara. Ko la won tun je Paul. Won tun je Paul. Gbogbo e no nje won le je Judas Iscariot laaye won. So tun je omo leyan Jesus. Gbogbo omo leyan Jesus ni yan o. I hate you, Kuni. Ejo, sha njo ko so aba nabi. Anje o. Anje Omoru. Beni. Anje Amsa. Beni. Anje Abakri. Beni. Anje Ofimanu. Beni. Anje Ali. Beni. Gbogbo ruko la wa nje. O la nje Muawiya. A tun nje Muawiya. Ko so ko la wa eje. A mo pe sabi anabi wa ni won. Sallallahu alaihi wasallam. Omo na Jesu meji la loni. Oruko mokan la o Christian nlo nbe won lo keji la kilo se won lo lo bi Jesus won omo olomo won le paro mo bobo yen ni o laarin ero wa la won paro mo Judas ni ko mo nko mo se mo Jesus ra ko mo npa e olo ma ja bo se be se ma wo eh igbagbo yoba igbagbo yoba wa lo fo se wewe wa lo fo se ton fo se wewe o se fo se ku o fi we Ofiwe, ofose alukuwe. Abi o, lo fose. A paromo. Igbagbo Yoruba ni eno anyway. Abi o. Bo lo ni ke bo se paromo Judas Iscariot niyan o. Iya. Olo ma jo pa, o ma jo si o mo wa o. Amen. O pa mo bo iyan o de wa lenu eda ro e ko ti ipe no ngbe se lojojumo. Beni. E wa imo wo pe, okay, ka ti so pe Judas lo bi Jesus won, okay. Show deserve pe abi adua. Egbo mi ye epe lo to sin abi kan ma gbe sadua igbagbo Christian ni pe Jesus wa ku fe se wa ai be ko eh abi be ni eni kon de mo satan lo pe se be o wa ku fe se wa okay e je ki mi bo se ma ku fe se yin ko le tete o ejo e se o lo se ibo na a lo ni se bi ti o ba bi Jesus won ni pa fun yin abi o won ni da mo won ni da mo na o de try lati fi han ko ke mu ohun re won le pa nitori e se o tun binu si Ore dibi mo lo. Na to sore fun e. O dibi. E gba mi ye. Ah, okay inu e wo. Ngba ta America wa Saddam Hussein njo ni. Won se wa lati won ori. Enikan lo ni in America mo mo bi to wa. E le ma fun mi, oye be la wa fun e. O de fi ibi ti ala, o de mu Saddam Hussein, o de ri pa. Se mi America ma gbagbe e pe o se on lo abi se on lori. But Christian oh, that Christian appreciate you that is karaoke. To se won lore. Ore fake de ni o. Tori ore ti o really ni, o ye awon na. No se nbe obo en se pe. O nko lo fi han. O nko lo fi Jesus won mo dada. But in order to hang a do afun ni bad name. Boyo ti lese kan to se. Judas o ma npa ku Jesus o ma kan gba e o. Pa pa. To ba ni mo paro ja pade lola a jowo be ri ti e wa ki mi fe ri temi le wa ri pe mi mo so to iwo lo paro bo lo ni ki Jesu wa mo omo o di awon omo leyan ma won afa awon afa mose tori ko fe ko dance mi ile to ba ku laye tan to lo ti mo pe awon kokon ma sele O ti so oro kan le ni Matthew chapter 24 verse 5 verse 7 verse 11 to so pe Jesus down e ma gbo o si wi fun o wi pe o ta olohun pe e kiyesara e ma kiyesara o e kiyesara e kiyesara o yani keni ke ma se toyin je e omo leyin mi mi fe ke down kan mi le tin ba lo to o E kie sara o. Ki ani gani ki o ma se toyin je. Ko ma ba toyin je. Nitori pe. Opolopo ni yo wa ni oruko mi. Opolopo. Se gbo ti so aso tele ni. Many shall come in my name. Opolopo ni yo wa ni oruko mi. Wa ni Jesu lo ran wa si. Ti won si wi pe. O so pe. Emi ni Christi. Emi la fi ran. Oluwa pe mi. Oluwa pe. A lo ma fun ni number lo bi pe e na. Network wo. Emi gan need here lowo. An Oluwa pe awon baba wa. Bo lo ti pe. Lori oke ni. Lori oke ti bo. Sobi.
wa lai ro lon pa fun yin oluwa o pe won oke dori ikun won lo n pe won be ni ton fe je lo n pe won e je lo n pe won enu e wo church to wa Nigeria o fe jule be lo o po jule gbigbe lo o olo gbe si la kai gbogbo awon factory aye ijohun church lo di ni isin be ni gbogbo awon ton tin se factory ita tin se faji ara wa a fe o film ni Buffalo ni Diaraba a fe o film ni Pen Cinema a fe o film ni Mushi ile film nbi gan ile film so di church awon ri gbadun kan kan se mo awon India film ta mo wo ngba yin ta ma lo wo ni ile film iya on please leave we di church iya awon da menda jo la fe simi laye wa iba fi noju ni December lo gba yin si an gbo ti le poster pe ni bi ile film o a ma show film bayi that ma wa 5 naira kiri be ni owo ta iwo sari wo mo leni church na se me be ni o ayo wa tabi guguru ko sari bi lomo ariranu church na ni ariranu mo o kenin kan ma lo church jo Monday what if the program si jo Monday Tuesday Wednesday Thursday Friday this Sunday gba ti o ni se iya pasa sa je won aro bora john e je join mi e je won jo je ni ma je won aro ni owo okun ni se gbogbo bi ti o ka fi se factory church la fi se leni e wa ni ko si mata wa pa a ni osise e lo gogo e ni gbogbo aye ni mo so ko si ilu to ni church to Nigeria awa mo wo se e lo gogo e the most populous country with a church is Nigeria Naija lo po si ju Naija tori pe the most richest pastor number 2 Nigeria lo wa pa o to lowo ju ni gbogbo aye gba la aye Nigeria lo wa se a mo Jesu ja to ni Jesu lo no bi e lo ka si for God fura now we go fura si be yen dada ki pastor lu ti o ma lo jet marun won le enter jet kan ni 12 billion naira president won de ni marun Buhari gun leyo kan Jagabambo gu bi o se leyo kan ta o jolo se lu so awon so se lu ni lo ti rowo marun e jara yin o e pada sodo olohun e jara yin gan o ma ku yo kan fun yin lale yi ti ma ti break eyin koko ma kawe yen e wa ya Christian adugbo yin pe ya Matthew ya yin e lo ka awon na kun fun yin ni flyers e ma na fun yin flyers eyin na ya won e ya won e ma fun ya won ni o tori ko ni da pada o leyan se meji lo gba nkan pada tun yellow fun baba John ko na to ka ko digest here fun ya Paul ko na ka ko digest here bo wo wo ka na o ko le ye dada mo ni kilo kile Christianity la nba bo be ni Jesus Jesus ni sha Jesus pe ibesimo trend yen Jesu le mo npa lai lai ngba Jesu wa ku tan bo e so to tesi wa ju me Jesu ifun wa wi pe 24 e ma kie sara ki ani kani ki o ma se tan yin je ki ani ki ma se tan yin je o nitori opolopo ni yo wa ni oruko mi opo lu ma loruko Jesu ti won si wi fun yin wi pe emi ni Christi oluwa lo pe mi ti won si tan opolopo je ti o si tan opolopo je atan yin je woli eke pupo ni yo si woli eke pupo lo ma jije woli eke pupo ni yo jije gan ti won o si ma won si ran won si tan opolopo je won ma tan yin je o be ni se gba to tele Jesu leleyi to Jesu mo pa okan si nbo to ma da nkan mi ile to won o da le e gba mi ye ton ma da nkan mi le ti Jesu se kini ti o dale e je yi kan ye yin na nibo ni church of Jesus wa church of Jesus to ba bi mi le ibere yen oke bo ni mosalasi anabi wa masjid nabawi ta anabi ti se to ti se josin to ti kirun fun yan alayhi wasallam o amodina be ni masjid nabawi o to bi dola o to ibaje anabi lead irun fa ita lo se modina niyan o awo be ise moka o si modina rara ka lo wo mosashi yen bo se to ka re lo si bi sare anabi o ta
sallallahu alaihi wasallam ko si nkan mi da lo se mo na ju yen lo to ma bi eni ke bo ni church Jesus wa ngba to wa laye bo fe toka si won na oh otan ko le mo pe Jesus o mo pa Christianity ni tu mo e pa ko ni church to iko la ko ni church e yokan to fa ni pe ko si church loju aye Jesus yen tun ko masala si si wa loju aye anabi ma si da loju aye anabi e gbo mi ye mo ti sa tele fun lale yi o pe o ma jo atako leti e o o to do koro ni o ma binu o koro ni o Jesu ni church kan to bi ko laye ko ni church rara o momo ni o sallallahu alaihi wasallam ko da mo se ni be ni mo ya so wa ni to wa ni ku to wa ni Jerusalem be ti kudus be ni ti Solomon ko ibe ni mo se ti njo gba to alaye e ton fi lehun yade o ti wa nbe ti pe ti pe ti pe won den lo won den lo gba nbe na lo lo be e wa wa e wa lode Solomon tun be ko ni o ti wa nbe ti pe ti pe ti pe ti pe o bo da bi Kaaba ni Kaaba ti wa loju aye Adam Abraham wa tun ko ni be ni e le gbe n ta Abraham o ko bo se ko ko niyan o oju la na tutun se o Okay, wa sport yen lo wa tori laye anabi ko si gol no ma bi se nu ona yen rara senti oro aye oyo aye oyo so won mo dana isi eni but sport yen gangan lo wa bo lo ni pe mo ni Jesus o gbo npa Christianity ri to bi ku laye e mo to wa funny e mo to funny e mo to funny gbogbo to ko yo sinu esin yen Jesus o mo npa pa pa se ma ka se ma ka wan ka lo church jo sunday Jesus o gbori ko ra ko sinu bibeli ko da bi atako Jesus o lo church sunday ri bibeli o si so pe ko da bible ko ni ka lo bible ni ka lo church jo sunday bible o so be gbogbo Christian to ba so njo Sunday o se mistake ona ma jo wona to ba ku o ma lo njo Sunday mo ewo ni o Quran ni si ni ka wo lo jimo jimo ta wa de lo ari e wa inu Quran ni ti wa suratu jumu a o wa odidi ni be ni Quran 62 ni o wa nbe to du odidi sura ni ka ma diju gba adura nje won mo pe se ni Oa diju gbadura. Gbogbo nkan ko sinu Christianity niyan o. Diju gbadura. Jesus o diju gbadura ri to fi ku o. Kin yo ma diju kirun. Se gbo ti daran. Wa fe kin o diju bayi. Allahu Akbar. E diju kan si yo fo mo lara. O wa diju. Wa si. Ti e bo niyan. Gba da na bi o diju. Wo si. Allah bi o diju ni. O la gudo diju. Allah ju le ran gandan ni. Be ni o. Eni kan ni a. Ta vin diju ni pe ka le ma ka ma distracted ka ma oni Jesus o Jesus o mo ko ma distracted ko ma diju ti e o mo ju Jesus lo ni o le mo to Jesus now ni ton ko yo sinu eniyan o ka lo si iso oru Jesus o pa lase ka lo be ni o ma mura ta leyi o mura e lowo olorun ki o ba re bo ni Jesus o ran ise o like okun e o into anu Christianity mo nka fun yin o se pe Jesus mo npa e de bi pe ije yin mo wi pe ka lulu ka jo church ese ni ese nla nla baba le ese to la foriji be ni isafoju ti solohun ni tori pe ni olohun la pe be yen ewo ni ka pariwo nbe Ewa Habakkuk chapter 2 verse 20 egbon tin yen wi nitori pe Oluwa Olorun o nbe ninu temple mi mo re Olorun lo wa nu church te pe ni Olorun yen e je ki gbogbo aye paroro ni waju re e gbodo keep silence won ka men church ri okan ja korin mo abaya pade o iwo nilu ma lulu fun won mo ese lo gba je ki pastor ma da nkan egbe ko ma da lu Nimo gbogbo mi sa Jasman e ma lu Jasin Josh mo o e lo seyin paso to ba je pe e lo seyin osupa e lo seyin wasu ayin de awon ton ni di Jasin niyan
church oni ni jazz rara rara abike lo seyin lamide eh sha ma lo lu lohun e ma le yin davido yin ma pe edan kwa leyin ti won lo ni naira mali eh to wa le ju nbe wa lu gbadun nbe e ja lo nu emi eyi to le ju nbe ka so ida mewa ese ni ese nla nla pastor to gba yo gbe pe iwo to so wa gbe pe emi ko mo so be o ewo ni ka san o gbogbo ton ku yo sinu christianity mo fi won yin o Allahu akbar eyi to wa le ju nbe ti jesus o gbori ti jesus o seri ni oro eje toni iwo loku emi leye iwo loji ya nitori ese mi o Pasan lara re o ko mani ye o o seun jesu o seun mani ku oro tin be ki iya se tin be je gbogbo re lo ti ko la jesu oluwa o ma se o tori mi lo se jiya o mani gba la fe la mu wa la mu wa o ti jesu fe je re se ni kavari Igbala ofe la mu wa o e wa gba igbala ofe o Mani banjo mo gbede banjo mo tun gbede lofe lofe ni igbala banjo mo tun gbede Mani o ba ko lo mi mu kere keke o ba ko lo mi mu eje Jesu o ma me ri o ba ko lo mi mu abi ko ni there is power mighty in the blood, there is power mighty. In the blood, there is power mighty. In the blood of Jesus Christ, there is power mighty. In the blood, amen. Omo yami yoba, ani agbarambe. Ninu eje Jesu iwo sonbe Ninu eje re agbara nbe Ninu eje Jesu iwo sonbe Ninu eje re ami Abi koni o ti to fun mi Oti to fun mi eje Jesu o ma mi ri Oti to fun mi Wallahi ko to fun e rara Ko ti e sele Wallahi ko to fun e rara O ma to e to fun e Jesu wa ku fe se won ton e ni Pa pa O ma se o Ke to bi ka le ko niyan Iya Mo so pile Christianity Tori foundation Christianity gogo oro eje Jesu ni. Ori e ni won mole. In to a funny ni pe Jesu o gbo ori. Bo n wa ku. E gbo mi ye. Ihun ti Jesu wa se laye omo Israeli ko wa ku ko o. O so to wa se o. E ba wo Mark chapter 1 verse 38 Jesu la to wa se. Jesu fun a wi pe. E ma gbo o. Eje ki a lo si ilu miran. Eje ki a lo si ilu miran. Ke mi ke le waasu ni be pelu. Ke le waasu ni be pelu. Tori idi eyi sa ni mo se wa. Tori idi eyi mo se wa o. Lati wa waasu. Wa itolorun se wa ran. Se pe ohun le wa waasu. Beeni. Ko pe ise tolorun pe ko wa ku fun ese yi. Won ti ton e pa. Ani Jesu mo gba Christianity se e ko gbori. Ato. In Luke chapter 4, verse 43, I believe we are all among them. Yes, we for a week. Emi ko le salai ma wa su ijoba Olorun fun ilu miran pelu. Emi ko le salai ma wa su ijoba Olorun fun ilu miran pelu. Tori eleyi sa ni a se ran mi. Tori eleyi la se ran mi saye. Ejo oro kuda. Oro eje danbe na. Ani Jesu o gbo ri se. E mo ti Jesu wi pa eje ni. Oni won do de je Jesu a o ti se gbe Emi ko mo so be o e gbo on to so ninu Luke chapter 13 verse 5 to so wi pe Jesu ifun a wi pe
Beko. Beko. Ma jogo gba beko. Biko se pe gbogbo yin ba ronu pi wada. Ti ba si bi leyin te setan e wa ronu pi wada. Gbogbo yin ni yo se gbe sibe gege. E ma sofo. Ma ti e je Jesu ofo lo se. Gbogbo ni Jesu wi. Oni beko. Biko se pe e ba ronu pi wada. Ala mi te ba lo repent. Gbogbo yin ni yo se gbe sibe. E ma se gbe o. Gege. Olorun je o se gbe o. Amen. Eje Jesu o si gbe si aye rara papa tori won ta le ni iro eje nja yin sa won kokon iro lo npa fun yin eje nja yin si kon merin kan boyo ro mi aye yin ani Christianity Jesu o mo npa ese papa won gbe lori eje Jesu ni en to de dale na soro en to dale soro e gbogbo so ninu 1 Corinthians chapter 15 verses 3 to 6 e gbon to wi Paul en to da Christianity le gangan Jesu ko be ni Paul ni Jesu ko be ni Jesu o gbori Paul wi fun wa wi pe e ran to da le nsin o Paul wi fun wa wi pe bi a ba wa su Jesu Christi 15 verse 3 to 6 mo go velo 15 3 to 6 12 level ti gbe mi ti ni di 12 Jesu ifu Paul ifu wa wipe mo so ipile Christianity pe Jesu o mo npa e Paul ifu wa wipe deni siwaju on gbogbo oni sha agbo saju gbogbo nkan mo fi eyi ti emi pelu ti gba le yin lowo se tiri emi fi o ti emi gba won gbe fi mi na ni o deni emi na agbe le yin lowo won le latele mo I know wa yewo e kon gba e yewo ma ba n yewo lale yi se gbe yewo ri mi ba n yewo e ja wo oni won mo gba mo fi eyi ti emi pelu ti gba mo fi le yin lowo o gbe le yin lowo bi Christi ti ku nitori ese wa won so be poku tori ese yin ni mi o si me o gege gege we mo ti wi ni o ke mo se wi ni mi o si me o won so fe mi na ni won le la o wa gbe le won na lowo ni jora badia won na o yewo je ki n be yewo to isin ba be yewo ah igbeyin o ni da ko n se pe ko si e ko mo da o de e ko ma da o ye ka je wo ni ogo olohun ja se sin se amen o da ka mo ta fe se laye en ba fe wona ko do ko mo fe wona ko ye pe na lo ma wo en ba fe ba ni se pa ni paris mo fe wo ko mo tun ma se nu e lo na ko en ki yan wona o na lo ko ni yan paradise na do ko to ba won eni ko mu ni verse 12 first Corinthians chapter 15 yen verses 12 to 18 egbon to wi enje oni je bi awon ba wa su Christi wi pe o ti jide kuro ninu oku e ma gbo o e a ti se to ba je ke looto iwa su wa ni pe Jesu kun tori ese yin o jinde kuro ninu oku e a ti se oni ki lo de ti awon elomiran ninu yin fi so pe a jinde oku ko si awon ko wa so nu yin bi mi awon ba ku ko ni jinde yo keta abi bi o ba ti ku loku abi pe to ba ku a tu jinde ko ni jin egbon tin fa ti pe sugbon toju aye Paul no ti jo nfa won fa lo aye Jesu o Paul to dale number fa pe ro lo pa en kan se ma ku ma ku ti ma tu jinde o la igba ti gbe ngade boye lo ko ma njo ni o lo ko ma si sa wa o lo ko ma wa ni won fa so bo mi loju ti bi wakati mefa olorun ba mi tu si ah lo wa gba ye o lo ko ma ni koku e jo ngba to pada ku ko ki lo sele ah o ti se ti de fifi so ti de pada so lo ngba da si o si mo koku ngba yan lo ko ma ni wa lalakala e ma lagara to la oni gba to won de re gbogbo be bi bibu eyin ni paradise edun gan mo ri baba lawo ni paradise o mo de re pastor to njo na o iro lo ngba o wa so funfun so wa so lorun eh on wa wo so funfun lo ah ni mo gba aso funfun bo se film te won lo ro po o ti da mo na anyway egun o ti ku won wa so lorun ati reality won wa so lorun ewo ni aso ki na ba jo se eh se o wa so wa ye ni allah akbar o bere ni o allah akbar koda eran to ba bi mo eran ko ko ni gberun bo to ba se bo le ni di iya e inu se ma ja isi lara won egberun ku olorun ka ti wa so pe iwo wa wo so latorun waye se wo so wa ri
to a lo wash alone. Akbar. So ku so oro ori gini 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 ori baba la ba ti e a ti se ori wa la ba ti se awon elomiran ninu ni so pe ajinde oku ko si o de ri pastor to njona o je awon eyan bu mo iro lo npa o iro lo npa alaga lo la o lo ko ma ni o eni e gbese wa ni o ni mo fe mo sai lo kin dara po mo won e gesi ma ba da mi du o gesi man lorun lorun gesi man Oba e ti wo film security ba le mi security ni o ti wo film ju ba je security le un pada o ni mo si gba gbe kini kan bible mi ati we orin an ka bible lo an ka bible lorun aye orin wa wa fe aye o bo yo da nkan mo o ba kan je jare ku ma ta gi go better to ko awon yan o ko awon yan si yoyo elomi gba godo la an gba gbo po to lo so iro osi Oh, go show do ni. Iro le lo njo du iro. Mo la boro de ja. Eh a ti se. O ni kilo de? Ti awon elomiran ninu yin bi so pe ajinde oku ko si. First Corinthians chapter 15 verse 12 to 18. Lanka lo. O la o kon so pe ajinde oku o si. Eh? Sugbon. O ni sugbon. Bi ajinde oku ko ba si. Mo ma je tenu oto. Nje. Oku kilo ta o ni jinde. Nje. Nje. Asan ni wa si wa. Jesu o jinde niyan o. Gbogbo ta wa so fun yin. Pe Jesu ku be se yin. O jinde iro na iro la npa fun yin o. Eh? Asan si ni igbagbo ti yin na pelu. Igbagbo eyin na. Te fun ba re pe Jesu ti kun tori ese wa iro la npa fun yin o. Ati pelu pelu. Ko da gan pa pa. Amu ara wa ni elere eke fun Olorun. O dabi pe yin paro mo Olorun. Nitori awa je yo Olorun pe o ji ti dide. Je yo Olorun pe O ti ji Jesu dide. Eni ti ohun ko jidide. Eni ti Olorun o jidide. Se ba se pe awon oku ko jinde. Jesu o jinde niyan o. Bi a ko ba ji Bi a ko ba ti awon oku dide. Ba ba ji awon oku dide. Nje. Je. A ko ji Christi dide. Jesu o jinde niyan. Bi a ko ba ji Christi dide. Ti o ba de wa jinde. Asan ni igbagbo yin. Asan ni igbagbo yin. Eyin si wa ninu ese yin sibe. Iku oro. To ba ko. Wọ́n kò sínú kùlà níyó ìyá ẹ̀ṣẹ̀ tó bàjẹ́ wọ́n dè mọ́nú fìríjì. Má kù síbẹ̀ wá jìyà o. Ó ń tutù. Ẹyẹ Jésù ò ní mínís ayé ẹ o. Wà á mú bí mínírà tutù. Wọ́n ń gbá ẹni o. Ẹni ẹ máa wá gbọ́ tó máa parí ẹ̀ sí. Ǹjẹ́? Ǹjẹ́? Àti pẹ̀lú pẹ̀lú. Àti pẹ̀lú pẹ̀lú. Gbogbo àwọn tí ó ti sùn. Ninu Christi won ti segbe yeun sora ye lode ta ba le fi die mule pe Jesu oku ko jinde o ti sofo olorun de se wo ti ku mo bo dupe baba ti ya to ti wonu ko to loruko Jesu awon to wa lale iya bi le lo lo tarara bi na le lo tarara oni lo mo Bina lolo tarara. Eku ni binu. Mo ti lo ma le die. E mo so to ku ma le die. O to oro mo. O ma da bi atako ni ehn. Amba lana yin a fomi a fo a se welcome party fun ra wa ni. Mo le ni gangan ni jo oro. E ma binu. Now. Mo ni se o to je ku be se ara ye sa. Se kini kun a to ma ko mo pe lawon ton gbagbo nu faith yen. Fun apere se gbe jọra ba dia eyin o kin road up to po na anyway ah hold up wa o ma wa bi e ma gba jọra wole ni orole o eh eh ni de bi eh e gba se lo to ni eh eh abi o e o ma se eh ta ba tun gbe okada nko e ma manage sha sugbon e ja bi e si ma re sinu road up yen na ah o ke ja se bayi e ma koja ti ba ku oni dumota lago mefa role eh ti ma ti wa gbo kada agun mi ma to de ijora eh se ni wo pelo kada wa pelo kada be ni ale ma ru ale ma ru top okay e je wa se bayi keni kun agbera ni eko dumota lago mefa ko pe ore pe Samuel, fẹ́ kó dún mọ́ta ń sìn o. 6 o'clock,
Over the quarter after six, ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún later. Ó wá lóun ti wà níjọra kí lẹ máa bí léèrè náà. Ọ̀gá Adé, báwo ló ṣe rìn? Báwo ló ṣe? Ó fo ni. Báwo ló ṣe rìn? Gbogbo ọ̀kadà kò lè mí kí ẹ̀. Àtọ́ bá lo kánọ́kò. Kánọ́kò kẹ̀. Tí mo dẹ̀ mọ̀ ẹgbẹ́ kò ní. Kò ní kájọra kò sí ìdí mọ́ta láéláé. Kò ní ní. Bó ṣe náà Christian, in tó máa ń ṣe wọ́n rè, wọ́n é bèrè bèrè. Ẹ̀gbọ́n mi yé, ẹnìkan pe Samuel pé mo fẹ́ kó olúmọ̀tà lágùn mẹ́fà. Ní agbẹ́bà kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún, ó lòun ti dé ìjọra, kò ní bèrè pé a ní káàbọ̀. Kò ní bèrè pé a bóun ló ṣe wá rìn, òun é bèrè. Ó ṣáde bí náà ni. In tó ṣe Christianity gangan nìyẹn. Wọ́n é bèrè bèrè. Ìwọ́n náà fún sáké pásítọ̀ kan kan sí somebody shout hallelujah. Hallelujah. Amen. Amen. Kí ló ń ṣàmì sí náà? Ó kàn ní àṣẹ náà ni. Ẹ ṣàmì. Ẹ máa ṣàmì. Ẹ máa ṣàmì. Ọ ṣàmì lọ ni o. Ọmọ màdúrà tó ṣe o. Àwa burú gan. Ni mo ṣáàṣì. Mo ṣáàṣì. Ọ ṣàdúrà fún wa gan. Àti ìṣàmì náà. Ó kàn wá ní ẹ máa ṣàmì. A kò bí ẹgbẹ́ wa. Àmì kíni. Kíni ó ti ṣàdúrà ká ṣàmì náà. Àbí kátó wá ní kò ṣàdúrà. Àwọn tá a burú. Ìmọ̀mọ́ ni ọlápẹ́ ìṣàmì àdúrà yín á gbà. Ọlápẹ́ ètò ìṣàmì ni o. Àṣà ìṣàmì yẹn gan o tún lọ́lá. Wọ́n ṣàmì o. Yọ́n máa sọ pé sọmọ́ni ṣáà tẹ́lẹ̀ mẹ́rin. Àwa gbọ́n gan. Wọ́n ṣàmì lọ ni. Àwa mọ béèrè. Àfa náà ti wá lo smart bro, wọ́n kàn ní ẹ̀tẹ́wọ́. Ẹ̀tẹ́wọ́. Bísímìlá. Àní bísímìlá ìràmọ́ni rọ Ami, ami, ami. Ìyẹn bí èyí. Dọ́ra gbọ́ tó ń sọ lọ. Ẹ̀yà wọ́n máa ṣe lọ ni. Wọ́n ti gbé ìmọ̀mùgbò kí apá wọn. Bẹ́ẹ̀ ṣe wá ní ṣàmì aṣojú wa. Ẹ̀kún mọ́ tó ń gé. Àbí Allahu Akbar. Bó lọ ni pé àwọn ẹbẹ̀rẹ̀ bèrè. Wọ́n ẹbẹ̀rẹ̀ bèrè. Èyí náà gbé sílá aka yìí. Kí bá máa sọ pé I worship you. I worship you. Wọ́n á sọ I worship you. Amen. I worship you. Amen. Kí ló ń pẹ́lú I worship you? Ọlọ́run mo sìn ẹ́, mo sìn ẹ́, mo sìn ẹ́, mo sìn ẹ́. Amen. Amen. Ó parí. Mo sìn ẹ́ náà ni àmì o. Wọ́n á bèrè bèrè ni. Wọ́n dà bí àwọn smart gan. Mo sìn agbọ́n burúkú. Àwọn abìlẹ̀ pàmò mú ẹgbẹ́ ìmọ̀mọ́ ẹ wá. Ìdá ẹgbẹ́ àìgbẹ́lẹ̀ ti rí. Ànábì ló ṣe ni àbí àwọn sàárà. Ẹ̀rí yín dà. Ẹ̀rí yín dà. À ń bèrè fọ lórí. Ìmọ̀mù wo ló ṣe náà àmọ́ òun mẹ́rin. Ẹ sọ ẹ̀kan mẹ́rin ẹ̀wà. Mẹ́rin ẹ̀wà. Òun máa dákẹ́ lọ. Bó kan lè ṣe kankan. Bọ̀ pásọ̀ lè ṣe tóun. Bẹ́ẹ̀ ni o. Ó wà ní àárọ̀ yìí. Olúwa ní ká kẹ ẹsẹ̀ kan sókè kí á tó gbàdúrà. Kò sẹ́ni tí wà ní àárọ̀. Wọ́n ní bílé o. Agbọ̀n ni olúwa ní a máa jó fóun lénìí. Òun ṣe ó lọ pati mọ́júmọ́ àná ó ti wá rẹ̀. Agbọ̀n ni bá ṣe ń bọ̀ olúwa ní èní kò sí wàásù ijó ni a jó fún òun. Mr. Jasmine bẹ̀rẹ̀ ẹjọ́. Wọ́n á jó tó máa fi lọ ní. A yà lọ sùn. Kò sẹ́ni tí obìnrin ò lọ sùn sí ẹni. A dá àwọn ṣiṣẹ́. Báyìí tàwọn ṣe rí nìyẹn. Àbí ńgbà tẹ́nìkan ni ẹ̀jẹ̀ yá gbàdúrà òun dẹ̀ jókòó. Ó ní ká díjú òun lajú lẹ̀. Ó ṣe àjọra wọn. Òun lajú ti ẹlẹ́ni o. Ó wá wù wá. Ó wá wù wá. Ó ń ṣọ́ wọn ni. Ó ń ṣọ́ wa. Ó fẹ́ mọ́ni tí ò lajú. Láìláìlá. Christianity nìyẹn. Ẹ̀sìn àdádálẹ̀ ni. Ọlọ́run ò mọ̀ ń pa ẹ. Ẹ wo tẹ̀yìn inú ẹ wo sẹ̀lẹ̀ àti kérúbù. Ẹyọ kíṣẹ́ kan kọ́nà méjèèjì. Ṣèbí kíṣẹ́ ni wọ́n. Jésù kan náà ń pè. Ṣọ́jọ́ sin lọ́run bákan náà. Láìláì. Ẹ bá fẹ́ kíra wọn wàhálà àti ẹ̀ níná. Tí sẹ̀lẹ̀ bá pàdé sẹ̀lẹ̀ lọ́nà, ọjọ́ wa ìsìn ni o. Sẹ̀lẹ̀ àti sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ tó sẹ̀lẹ̀ tó máa fẹ́ kíra wọn. Àlelúyà o. Àlelú. Àlelúyà o. Àlelú. Kíra wọn nìyẹn o. Kérúbù sí kérúbù, ayọ̀ ni o. Ayọ̀ ni o. Christian àwọn méjèèjì o. Ọmọ náà Jésù náà pera wọn o. Bọ́n ẹ máa kíra wọn nìyẹn o. Ayọ̀ ni o. Ayọ̀ ni wọ́n kíra wọn nìyẹn o. Àwọn sinagogu. Kẹ́ ẹ mọ kíkì tí wọ́n. Emmanuel. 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 Wọ́n kíra wọn nìyẹn o. Christian àwọn méjèèjì náà o. Redeem sí redeem. It is well. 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 It is wọ́n kíra wọn nìyẹn o. Dibala méjì pa ẹ̀ dibala ìfara wọn. Bless you.
bless you. Bless you. Bless you. Bless you. Won kill awon niyan o. Te ba de chosen, I'm the chosen. I'm the chosen. I'm the chosen. Won kill awon niyan o. O pari. E ka ro e ka so ti won niyan o. Te ba de awon winner sharp. I'm the winner. I'm the winner. I'm the winner. I'm the winner. Won kill awon niyan o. Wahala kan wa se le njo kan. Sele pade kerubu. E go sele iwo bata. Bẹ́ẹ̀ni o. Why is it not your work? Kerubu wo bata. Won wa fe kill awon. O gan gbe. Ti ma haleluya. Eni yo ni down. Ayo ni ti e. Ayo ni ko ni down. O gan gbe. E ka le ma. E ka le ni o. E ka le de. O ma gbe te si ti ni. Won le kill awon lai lai. E wa wo Islamu. Allah akbar. E ba gbo lohun tobi. Allahu akbar. Bi o ma ti je muslimi. Azadi ni eni o. Amadia ni eni o. Tebliku ni eni o. Suna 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 ke. Asuna jama ni eni o. Beni. Ta ba si pe ele muslimi la kon ni assalam. Alaykum wa alaykum salam. Se ko lohun ke wa gan. Alhamdulillah. Ba fe fe si tolohun wa dada le teyan. E gbo mi ye. Agboye. Ejo se ijora badia ni si mi mo mu. Achieve mo mo wa. To je yo kan meji. Beni. Se mo gbogbo agbogbo ri. Beni ti gbogbo awon mo mu yoku wa labe. Se mo wa. Beni. Ejo tani chief pastor ijora. Chief pastor. Chief pastor of ijora badia. Ijora land. Njo wa. E se adada le ni Jesu o mo npa e. E si la kaye le. E ma go right now. It was one funny. Ejo boni Central Mosque ijora wa. Central Mosque. Central Mosque bolo wa. O wa ni ijora oloye. O wa ni ijora oloye. Oloye. To okay. To je egbo. Okay ni bi waju le oba. Waju ala he, waju palace yen. Mo sa sin mo mo. Bo ti kinun beri. Se Central Mosque ni. Be ni oni. Ejo boni Central Church ijora oloye wa. Central Church. Central Church. Se gbogbo gbogbo church lo le ma lo be lojo sin. Showa line line ko si ese adada le ni Jesu o mo npa ese se ko ti ma ye yin ni o ye wa mo ni ipile Christianity oro eje Jesu ni eje fun yin meji amun lawon kin bere bere pe bawo lo se debe o debe na ni emi a beba oto pabo n fe bere bere bawo ni won se mu Jesu mo ni ati wa die ni ta gbo ni pe Judas lo bi Jesu se lo to ni sa wa lai ro ni ko so pe ro ro ni ro na pa mi na ti olohun ko dari mo ti emi na ti se ri dada to ba do ni 24 December awon aso nle ta ti lati January a kin so nu o ma jami lo sonu ama lo toju eni o ti wa po awa wa kan ti o ti baje dada nu e awa ko eto ti baje a di mo nu e awa fokun si lorun a ti lo wa egba anoku ni gidasi anoku ni enikan ma fa aso yen awa ta wa po leyin a ma mu egba a ma judasi ole o pa jesu je ole judasi ole o pa jesu je ama lo so ebe ni omo olomo Judas la na yen o. Asese la nda wa o mo. Nigba na Olorun. Nigba na Olorun. On ti gba ta se ke ka bibeli. Ke Judas o mo popo se mu Jesu rara. Je nse ele John chapter 18 loka to ba dele. Verse 4 ni ko ka. Gbe si la kai on re. John chapter 18 verse 4. En te fe so Judas loruko. E da yen la mu ni o. John chapter 18 verse 4 kia kia ile disu okay to have pin we lale bi jesu ti mo ti on gogo tin bo abo un jesu mo to fe wa ba o ti be kuro tori ero o ri fun yi pe o mo pe nje ta ni eyin wa en te po yi te ka da te kokko te ko bun ta le wa won si da lohun yi pe won da lohun pe jesu ti nasareti jesu ma la nwa jesu si fun yi pe jesu lo fun o pe emi ni yi ta bi jesu
se won ti gba ewo won e ka bible fun e wallahi won e ka fun era wallahi ma ngba e ni aye be wa lo la mo tenu mo o aye wa o aye bi kokun o le melo lo bu jesu ri ja gbelebu teyin mo won a paro fun wa pe won kon le meji mo jesu ikan lowo otun ikan lowo osi to si wa so pe to ba je wo lomo olohun ba se wo film yen ni o okay gbara atawala ikeju wa so pe a o de beru olohun awa ta se awa nji ese wa jesu o se iyan wa ni jesu ranti mi ni ijoba are iyan o bu jesu nti e jesu an tori pe o bu mi loni yi iwo yo pa mi paradi se akika eyo kan lo bu jesu ase ro ni won gba ojogbon gba ye je nja eton lo siwe mark ori keji ori 15 mark chapter 15 verse 32 o le mejeji lo bu jesu je ki kristi ma gbo aba israel so kale lati ori agbele bu wa nisisin be ni ki awa ki o le ri ki o le ri ki o si le gbagbo ki o si le gbagbo awon ti a kan ma agbele bu pelu awon le mejeji ta kan awon na si nke gore o ti se yeye o fi sele ya o jo bu jesu ni eyo kan kan ibere ni pe o le melo lo bu jesu egun lo tolo kan mogi o ta lo fi jesu han egun lo tolo kan mogi o o ngba yin ni o jesu ma wa christianity rara o pa pa dada le tolo un royin fa na bi ni o o gaga ni bidia bidia ni o ewo ni keyan se o o da bi atako ni o ki to a tesiwaju ola ni aisumojumo otunla inshallah gebi inshallah so ose mo na ma kuwe kan fun alale ubala magba e sage o saye yin o ma kare ejo ko saye yin awa ni di gbo ja to wa le 20 dozen ni ko to wa joko e pa han tu duro lo ni nta fe sere a fe ke ran wa lowo to ra wo lowo nta wa ni la wa no yin ẹyin le lowo enu e na si oju ona tolohun olohun e ma ti stop we ti ma wo mi lona bo la lo ni pe I need the 80 dozen of chair lola ka fi kun ti le yi e gbo mi ye ka fi kun ti le yi won de gba dozen kan ni 500 naira se boko won wo po tabale to fi share rent ko nowo ka ko lofe so la ma le kon a le se wa si die si a le ko pada a le ba ko pada so wa ko si okay si wa la ta le fa 10 dozen ko nowo 10 dozens of chair 10 dozen ma je 5000 naira lati fi ran si olohun oba lowo lati ran si olohun lowo ku be to ba da so lowo ise e lale pe lo gbo olohun ni tawo na amen ibi ton tin nowo laye o ni ba na ju nbe amen 5000 naira o dozen mewa o sha koyo ka won ti o ma joko ka won to ma duro ma poja won to ma joko lo ma duro o lo pa ma duro ba won to ma duro ka ma gba to ma joko lo la se man try to safeguard di kini yen se ko si dozen marun go 2500 2500 we to ba das pe lo gbo olohun ni tawo na amen bi ton tin no laye o ni ba won loju me amen 25 owo chia won e ko si na e ba gbo lohun tobi okay eni kan na won bi brother yi okay 25 kan lo ba won 25 owo chia ola olo ma je tawo na amen olo ko ba fo poropo amen se ko 25 mo okay ja se bayi mo ni de eni mewa eni kan na won me e ma ko bo e lo ma ba eni yen to joko yen awon lo wa lo kan yin to mu phone dani yen osi dani meji ati dozen mewa ogo 70 dozens ka fi kun 20 ti le yi banda be mo ni de eyan mewa pere ko fun 1000 naira eni mewa won 1000 naira
gbọ to ba dasi pelu ogun olohun ko ni baje fun e laye mo ti re nikan ah o di meji mo a ma ba wo ya wa so leta o di meta 1000 naira ara ti sile o di merin o di marun o di mefa 1000 naira ah you use it you know 1000 level mi niyan 1000 naira o di melo lekan 2 3 4 o di mefa 1000 naira mo ni di eni mewa o ba ti pe temi ni igba mo o di 7 1000 naira o di 8 1000 naira o di mejo owo ise ola ni o 1000 naira o di mejo 1000 o di 9 1000 naira o di mesan 1000 naira o di 9 1000 naira odi 10 500 naira ma de level e pa won ni ma de level o se ola ma de level ma ori mo 500 di 500 okay mo ni change mi ma fun o se ji odi meji 500 naira odi 3 o wa ga ola odi 4 make sure po de bi o odi 5 odi 6 odi 7 500 naira odi 7 500 naira o se ata ijoko lola ni o o se a ola odi 7 e pe 10 e pe 8 agba yin sin 20 dozen niyan ti le ba pe 10 odi 30 dozen ehn odi 7 ni o di 8 wa ga 500 naira o di 9 500 naira o di 9 500 naira o di 9 abi okay o se a ola okay tori asiko 200 naira mewa gbo na la ma da si two ni da si student na di level 200 naira owo se a ola 200 naira 200 naira wa owo se a ola ni 200 naira 2 3 owo aga ola 4 200 naira o di merin 200 naira o di 5 6 7 200 naira o wa ga ola 200 naira o di 8 200 naira ke awon baba 200 naira 200 naira 200 naira o di 9 eh mi gbo eh ah un re ko ipe eh eh se baba jare eh eh ah eh eh de lo ti pe se gbe mo calculation so ti pe ni isin o di 8 o ti pe jare o di 10 ile tu sika 100 naira o se wa 100 naira adilepo ese wo ni mo le tu danu aba ta ba mo ko le lo ya ku bi temi 2 3 4 5 ka le ra ga joko conveniently 6 7 ba di pe temi ni gba mo ba di pe 10 ba di pe 10 si o se to ko en be wo lo saroye abi o ye to ba e da mo bi saro e 100 naira A 5 6
100 naira. 7. Tó bá ti pé mi amọ. 8. Tọwọ́ mi án ṣàlàyé bó ti pé. Okay. 6. 5. 4. Ìwọ lọmọ tó ń kà. Tó bá ti pé mi amọ. 1. 2. Ọwọ́ mi ti pé kò tí pé lọ́wọ́ mi. 3. Ó yá bọ́. Kò pé kò fi lé mi lọ́wọ́ dáadáa ni. 3. Ìgbó òun rí. 4. 5. Bí a lo mọ̀ pé mi ò bá kó lẹ̀ ilẹ̀ ògidì dé kú. 6. Mo máa fún sọ́ọ̀hún ni. 7. Wọ́n lọ́mọ tó ń ga. Ó ṣe ń pé tẹ́ẹ̀nì bọ̀ ni. 8. Owó àga ọ̀la. Owó ṣíà. Owó ṣíà ọ̀la. 10. Oná mú bọ̀ yẹn. 10 náà ṣe mú bọ̀ yìí. Láíláí. 50 náírà. 50 náírà. Ẹgbàá 50 náírà sọ́wọ́. Mi lè dé mọ́. Èyà ó. 50 náírà. 20 náírà inú ke. 10 náírà inú ke. 5 náírà inú ke. Ká máa sọ pé tọmọdé tá a gbá. Ẹ sanwó oṣù ya. Èyí ló ń tó ló wà pàláṣẹ. Tó jẹ́ wípé. Sanwó oṣù ya. Sanwó oṣù ya. Má ṣe já àwọn èlé tó lólè o. Rántí Málákì orí kẹta. Ẹsẹ̀ kẹsàn-án dé ìkejìlá mi. Ṣùgbọ́n Rọ̀bíkà, wọ́n bèrè sáà tẹ̀mí àti fún. Àti ìpínwé. Elé máa ló ń dà mí láwọn. Now, ẹran mi ti jàre. Tánà tí mo débi kó náwó. Má pààrọ̀ ẹ̀kí mi mú ọ débi mọ̀ náà mi mọ́ okùn ilé. Àbí o, ẹ̀yin ṣe àmọ́ náà. Kí lóun bẹ́ẹ̀ rí kó gan mi ṣe ń yè. Mi chairman yín 1, 2, 3. Ẹ̀fọn àná yẹn ò dẹ́rùn. 4, 5, 6, 7. Èé ó ti mọ́ra. 9, 10, 11. Ọlọ́run ní ṣe bí ọlọ́run mọ́jú rí òun mọ́ra. Ìbátan tó bàjẹ́ ló di àjẹ́ wa. A ti pọ̀jú. Okay. Ẹ lọ́kọ̀ 2,000 naira. Gbogbo ẹyin tí ẹ mú ó wá. Ẹ máa gbàdúrà mi. Mi ò ń ṣàdúrà ṣe o. Ẹ máa gbàdúrà mi o. Gbogbo ẹyin ẹ pé mi mú ó wá. Ó yẹ kí n sọ pé àwa mi sínú yín. Gbogbo ẹyin tí ẹ mówó wá látòrí 2,500. Dórí 1,000, 500, 200, 100 naira, 50 naira, 10 naira, 20 naira, lórí 5 naira. Ọlọ́run ní jẹ́ táwọ́ náà. Ẹni mọ̀ṣì. Ẹni mọ̀yà. Ẹni mọ̀ṣẹ́. A ò ní ní délé ọ̀tá yín. Ẹni fọwọ́ yín gbọ́mọ sí. Ẹni ṣèṣin gbẹ̀yìn ẹ̀sìn. Ẹni ṣàrẹ̀ kẹ́yìn àlàáfíà láyé yín. Lẹ́yìn tẹ́ mú wá ní o. Amen. Àwọn tá a fẹ́ mú wá látòrí bómi kí n má bọ̀ kò yọ ṣe ń jì. Kò bá àwọn kan lẹ̀ rárá. Mo ti sáṣẹ kò sí ọ̀gọ́mẹ̀. Àwa náà ní táwọ́ náà. Amen. Àwa náà ní mọ̀ṣì. Amen. Àwa náà ní mọ̀yà. Amen. A ní mọ̀ṣẹ́. Amen. Àwa ní Adélé ọ̀tá wa. Amen. A ní fọwọ́ gbọ́mọ sí. Amen. A ní ṣèṣin gbẹ̀yìn ẹ̀sìn. Amen. A ní ṣàkẹ́yìn àlàáfíà láyé wa. Amen. Fáwa ta fẹ́ mu wá tí òyọ ṣe ń jì látòrí èmi. Amen. Ẹyin tí àwọn ti báyé yín jẹ́. Ẹyin náà wàá gba ti yín ẹ̀ ní lọ lọ́fẹ̀ẹ́. Ṣáwọn olúbàyẹ́ ẹ̀ jẹ́ mo fún ẹ ní ìṣẹ́jú kan kó mo wá ń sìn. Ronú pé wàdà. Mo kọ̀nsídà ẹ. 1 minute. Yọra ikú ònú ahun. Tójú bá tiẹ̀ fi rányàn. Àbíkó fún ọmọ eke ọmọ lọ jù ú bẹ̀. Kò ń ṣe àwọn ọmọ nìyẹn. 1, 3, 10, 15, 25, 38, 43. 52. Sáré jùbẹ̀ jùbẹ̀ jẹ́ ọmọ jùbẹ̀ wà lálùbáríkà. 53, 54. Ẹ̀rọ̀yàn rọ̀yàn jùbẹ̀ jùbẹ̀ jùbẹ̀. 55, 56. 58. Àwọn ò ní mu wá rárá ni. 59. O ti pé. 60 máa mú wa mọ́ o.
oku e oko olohun ola ina atena bismillahir rahmanir rahim inna atayna gal kawthar fa salli li rabbika wa nar inna shana akwala eje simidia kan fi pin we yen subhan rabbika rabbil izzati ma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin e ma pin iwe yen insha Allah ki atwa fori wa city tori ati so ti islam o Adaupe fun Olorun aki awon stars wa ti Olorun gba enu ba soro bi gbogbo ati panupo shadua fun won lana be na la tun shadua fun won leni tori bi a se man se na ni abi Olorun stars wa Muhammad al-Jami adegun alabaika di Christ Olorun da yin lagara Olorun pin yin nipa mo aje ma pada se aburu mo je ko re yin mo si jo re yan si yin Olorun wala la ilaha illallah abi Olorun oba ti o ni gba keji ti o leni to ran lowo oba ti o si pile fun de ko de pe pe opin o de ba a fe olorun be a fi bi olorun olorun ma je ma pada sa buru ma je ke ma pada sa buru olorun ma je ma pada sa buru tori pe olori adua ni olorun da ma je ma pada sa buru la la ilaha illallah olorun ma ran ta lo le yin lori mo ran alabusi lo mo ran munafiki lo le yin lori wala la ilaha illallah gbogbo n ti n je idunnu to ba yin di wakati olorun ni so di banu je fun yin lailai gbogbo n to n ba yin nu je to ba yin di wakati olorun sa ba so di idunnu fun yin olorun la la ilaha illallah oba to ni ke ma wi ko ma gba wiwi ai ni se wi ma fun yin olorun da kun fi sadan o fun yin olorun la la ilaha illallah olorun se yin leni 30 si olorun da kun so yin leni ko rira eni ape gbo eni ape wo olorun oba se yin ni di da'wa yi olorun da kun ja fi yin shawati mo je ke ku sona bi atupa olorun mo je pare sona bi efi o gbigba adua ninu ile ni gbangba ni kokko olorun sa ba vita yin lore asiki to gbaye to gboro olorun da kun sa ba vita yin lore mo se yin lo loshi maji emoshi wala la ilaha illallah olama aje manera o bismillahir rahmanir rahim allah la ilaha illahu wal hayyul qayyum la ta'khusuhu zinatun wala nawm lahu ma fis samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u inda wala bi ismihi ya'lamu ma bayna yadayhi wa ma khalfahu wala yu'tuna bi shay'in min 'ilmi illa bima sha'a wasa'a kursiyyu samawati wal ardi wala ya'udhu fisuhuma wa huwa al 'aliyyul 'azhim laqad ja'akum rasulun min anfusikum 'azizun 'alayma antum 'arizun 'alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa 'alayhi tawakkaltu wa huwa rabbul 'arshil 'azim bismillahir rahmanir rahim ila fi quraish ila fi yamrilat ash-shita'i was-sayf falyabud rabb hadzal bayt alladhi atiyama min ji'i wa amana min khawfi bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna sha'naka wal abtaru بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفره انه كان توابا بسم الله الرحمن الرحيم ولا اصبر بالفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر نفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم ولا اصبر بالناس ملك الناس الى الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس ولا حول ولا قوة الا بالله العلي العظيم اجا شي امين gbogbo ana ta wa ṣàdúrà fún àwọn stars wa ẹni àdúrà làwa náà àbí ọlọ́run gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wa náà ń bẹ ọlọ́run ọba lé lórí ní gbangba wa ní kọ̀ọ̀kọ́ wa ọlọ́run ṣàdáwa lé lórí ẹ̀ èyí tí ò tẹ́ wa lọ́rùn ta fẹ́ kọ́ ọlọ́run ọba ó yí padà ọlọ́run ṣàbá yí padà èyí tí ń dùn mọ́ wa ta fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ọlọ́run dákun jẹ́ kó máa lọ bí ọlọ́run lẹ́lá ilà ilọ̀lá àbí ọlọ́run ọba tí ó jẹ́ pé òun náà ló dá wa òun ló mọ bí tá a ti ń bọ̀ bí tẹ́nì kọ̀ọ̀kan ó parí sí ọlọ́run ọba náà ló mọ̀ gbogbo ohun tó kù tá a lò láyé ọlọ́run dákun jẹ́ àfẹnira lu ọlọ́run mọ̀jẹ̀ àfibànújẹ́ lu ọlọ́run mọ̀jẹ̀ àfàbọ̀ ara lu ọlọ́run mọ̀jẹ̀ àdáràn mọ̀jẹ̀ ó dá sí wa lọ́rùn àkóbá àdábá ọlọ́run kò ṣọwà o ọlọ́run kò là wá kú ó ń bẹ ọlọ́run gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan wa gbà ní gbèsè gbèsè owó ilé ni gbèsè nǹkan mìíràn ni gbèsè àdéhùn ni kọ́ ọlọ́run ọba kódà kò bá wa san ọ̀la la ilaha illallah ọlọ́run yọnu sí wa ọlọ́run sàmọ̀nà wa ọlọ́run dákun mọ̀jẹ̀ àṣìṣe gbogbo ata dá sọ̀rọ̀ sí àyè lálẹ́ yìí ọlọ́run dákun mọ̀jẹ̀ àtàwọ̀ náà láéláé bó wa ta tún padà máa dá sí ọlọ́run dákun mọ̀jẹ̀ àtàwọ̀ náà láéláé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà àtẹni tó ń gbọ́ wa nù lé àtẹni tó ń gbọ́ wa ní ibi tí kálukú wà ta ti ń gbọ́ àtàtà wà ní ojú agbóńbé ọlọ́run dákun mọ̀jẹ̀ àmà padà sí àbúrò a ṣe bísí láì kan yín náà àtọ́ yín náà kọ̀ọ̀kan fórí ara wa ọlọ́run dákun mọ̀ fẹ́ẹ̀rin wa sọ́ta wa lẹ́nu b
بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانك ولا أبتر نعم أشي بسم الله كان قل هو الله كان بابا وا مسولان موني لي وان لا وا إتا وان لا وا بابا وا لاجي سو لودان أولم شابا شاليكم كيكي فون أفاوا كانوا أميشان وا نزار لأكين باين أفاوا ساد الله ni alfola bi alasi ambe yen olona kun shabashi alekun kayige fa wana bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad ababa ti won wa ni kale bi se nwu apa yin apa bi bayi ni mo ri awon agbalagba ati awon ti won be ninu ile ati awon ta tun jo se aisun mojimo olola olona kun je ki ati fi yin sawa ti bayi moje ma pada se aburu Olorun mo je ma pada se tori eyin oni joku eyin oni dagbade bi te dagbade ko wa joku ni roju agbo yi ti o ba yi pe eni ti Olorun oba gun fun rara re nbe lara re Olorun da mo je ati safe ku yin bayi o ati bo tan yin Olorun wa ji oda rada rada re dere de ona da pon fi kan gun oro yin la ilaha illallah eni ta won yan mo nsa wa ba ni pe ai ba be Olorun oba be Olorun oba be Olorun oba be Olorun yin te fi mo pe Olorun ti oni da yin lo mo Olorun da pon fi sadan o fun yin o la ilaha illallah bismillahir rahmanir بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانك أول أبتر آمين إن شاء الله واسيشي كوت سواجو دوغني بي وانتي سوت اسلام فون وا اسي بو كي ا تو لو سيبي اون كي سي تو ستار سي لو لوكن اوجو كان كا ما غباغبي كان ني كا غبا كا را داني تري دابا تي نكو مي لا رو سندي واسي تون لو سيبو مي نيان او واسي تون لو سيبو مي نيان الومي ايجو لو تي غبا وا غبيين دابا تي تون كو مبي او نا تي تون كي دي مولي نيان ا كولو مو جيو ري وا ele la pe ni battle of faith ilu igboye ka gbianju ka ni lowo sister olai tan to de latifa won ele ka gbianju ka ni bakana si solomon pastor solomon daradara iyan de leyi ka gbianju ka ni lowo ilu ija ko leyi ka gbianju ka ni lo sister tosin to de sekina tu iyan na wa nbi who is jesus debate leyi laarin ustaz ati evangelist isang udo akaga ka gbianju ka ni lo bakana evangelist pastor akimurewa jesus iyan leyi ka gbianju ka ni ile la lo se ni CAC ni bariga yen na wa nbi evangelist bomi ibere ati down ni bakan na why are you christian kilo to je christian yen na nbe nbi eleyin ni a pe ni alaye lori pada bo jesu yen na nbe ni bibayi ka gbon ojuka ni lo battle of it lo adeba o wa nbi ati ti a pe ni alaye esin ta se ni kotonu ka gbon ojuka ni lowo bakan na eleyin ni evangelist israel odeyemi ni shagamu yen na wa nbi ka gbon ojuki ani awon kise ti yen lowo alaye to kun lekun rere o wa nbe ti a de se anfani fun enikokan wa ka ma sha lai ni olorun ba ko sha lekun agboye wa ninu oro re la ilaha illallah bakan na won ni lato da awon stars wa ola ka awon baba wa lekan si olorun sha je ari yin pe olorun ko ba kin ju bayi lo olorun ko si ba dupe fun yin o la ilaha illallah akan na wala ki wa ti aje odo a boys tori pe our youth olorun dapon je ka wa no dagba mo je asan ku ma won to ni wa lowo awa na ti do bita nbi mo olorun dapon mo fi awa na se ni se banu je fa won mo ti wa na mo si fa won mo se ni se banu je fa wa na wala la ilaha illallah wala joko susu olo awon stars ni to ba di ni ola inshallah wa si ma bere lagun mewa asi wa si yen ti dagun mejila to ba wa di agun mejila a bere ibere ati dan fun gbogbo en to ba ni ibere kan si meji ki a gbianju e ibere yen la ma wa se titi di aro sunday ni ago marun olorun ba ko jiware ki a ki o fi orun ayo orun albaraka ko fi kun en kokan wa ka si jila tala e dakun gbo ata ba ni moto e ka ba sun seyin die die a ni fe ka won yan joko sori moto ehe nti awa ba nso fun mi nbi ni pe ti en ba fe gba wa si to fe ka on start si wa se wa si ba se nse yi inshallah bi qudratillah gugu ana la mo wi pe wa si risalatul ak a ri pe gugu ba se joko yi opolopo ma wo pe ba se po yi na ni owo ti o ma na ma po o ma nle opolopo seyin pe ah yin lagbara re wa like o se nti o lagbara re ti a ba ti jogbo ara wa ye inawo to nbe nu wa si wa o na ni to po ju nbe na ni se a o start si re oju won su ko se pe to pe won bi won ki gbo wa si ko re si eni to le mu e ri pe a igba to wa dodo won a ni pe lo mu ye bayi wa tori pe n fe wa se wa si fe alawoko niyan won gbo wa si sugbon ni se ta nlo yi ni moto ta fi n ko lo ta fi n ko bo
wa sanwo yen wa de re epo si generator wa de wa ye bi ti a le lo bayi wa de gba share o ti tan ko ju be lo to ba je travel yen lo ma na wa lowo ta ba fe lo si Kwara tori pe a ti lo si Omuaran a ti lo si Okeya a ti lo si Lorin a ti lo so polopo awon a ti lo si Ofa lori shirishi be a ti lo sa awon Oyo state na a ti lo si Jebu even ga shin lo si Jebu kan ni January 234 a lo si Epe insha Allah wa yen lo ma na wa lowo tori pe a fe jade kuro ni arin Eko bo to ba ja arin Eko ni awon ta ma se o na lele ka kan jo so ka wo pe date wo lo wa nle ka de fun yin ni date ke de se poster a ma se poster fun yen to ba gba a se fun a de ba se advertisement ko la tun ma ba won le poster ti a ba ni okay se la won tun le ba won le a tun ma fun yin la won tun ma ba yin le insha Allah gbugbu eni ko le ba rorun fun wa tori pe n to ja wa logun ju oni pe oro ta nso ika won yin o gbo ki gbese aye gbugbu anu o da ba se jo nrira ta nre ni laye ka tun jo pade lale kiyama na ka tun sore ko ye pe ki baba mo lo nuna komo amo la dijanna iyen ni o ja on stars logun ko lorun ba ko se ni rorun fun wa e te ba fe pe e pe le pe sori awon number yi e ko le pe awon na fe gba wa si o ki la won ta se ba o la se rin te ba wo inu we tan pin fun wa yen te ba si lo seyin e ma ri number on stars nbe number mejeji to wa leyin leyin we yen number on stars ni yen number kini o na ni 08034061900 iyen ni akoko elekeji 08028000999 number on stars ni yen but aba fe gba wa si aba fe mo nkan kan asi meji ni parisala ka pe sori 0 6 2 2 7 3 3 5 5 0 7 0 6 2 2 7 3 3 5 5 0 7 1 5 3 5 7 4 5 3 0 0 8 1 5 3 5 7 4 5 3 0 inshallah lato awon abani kale